Gbogbo mùtúmùwà àrẹ̀mú yín ló tún dé, ẹwà èdè ló tún fẹ́ ṣàn. Ayí kẹ̀kẹ́ ìgbà ò lọ bí òréré, ojú àtúnra rí ìwà kóíkóí òye àsìkò kóíkóí. Ọ̀gá ilé iṣẹ́ tó torí àìlè pàdánù okòwò lọ́jọ́ orí ahun lásìkò yìí tó kọ̀ tí ò ṣàánú fọmọnìyàn ṣe. Ó gbàgbé pé okòwò tó ṣubú a máa dìde, ẹ̀mí rèé kò láàrọ̀. Ẹni bá dúró tini nígbà ìnira làárọ̀ gbọ́kún tí ńgbà ìdẹ̀ra bá dé fẹ́ ní moore. Àrùn ń jà ẹni ò mọ bó ti rìn ló ń pàdánù ìwọ̀nba ẹ̀tọ́ onílẹ́nu iṣẹ́. Èyí ò ń ṣe tọkàntọkàn takuntakun. Ọ̀pọ̀ ò ráyè lọ bí iṣẹ́, àwọn mìíràn ò rójú darí ìrìn àjò lọ bójú tó orísun oúnjẹ òòjọ́ wọn. Ẹni forí ru ẹbí ló mọ̀ bọ́rùn òwò ọ̀hún. Béèrè àlàáfíà ọkàn ara àtẹ̀mí ọmọlàkejì. Ṣàbẹ̀wò báwo náà ṣe ń la àkókò ìdojúkọ yìí kọjá. Má jẹ́ káàgùn alágbàṣe ó gbẹ, torí ìgbà tí ń gbani yìí sì tún padà bọ̀ wá gbani. Ẹni àfojúparẹ́ ẹni gan lè padà wá wúlò bó bá yè. Bó bá jẹ́ ni à ń sátọ̀ sáàdì sábà, má dijú sẹ́ni ó yẹ òṣèrànwọ́ fún o. Alẹ́ ìjọ rúlà bá gbàjọwọ́ wa bá sọ̀yà ká rúlà ká jọ ṣàgbájọwọ́ kọ́lọ́run ó dẹ̀mí wá sí. Ẹ ṣeun o, ká tún pàdé láàárọ̀ ọ̀la. Ó dàbọ̀.